Awon Ara Adugbo Ologolo-Baba Agba video ti o nte wa lowo ni asiko yi on fi ye wa wi pe gbogbo awon ara adugbo won yi ti sa lo awon ara adugbo yi ti sa lo gbogbo won ti sa kuro nle kini di ti won fi sa kuro nle o na ni wi pe awon maalu awon Fulani won ku si adugbo yen eleyi to je pe boya awon Fulani de ti ni lokan wi pe awon ara adugbo Ologolo-Baba Agba yi nilu Ibadan awon ni won se ku pa awon maalu awon to nku nitori pe awon maalu yi iwadi fi ye mi wi pe nse ni won wa lati bi ti won ti won da won lo ti won ba ti wa da adugbo yi won ku sibe gbogbo awon ara adugbo yi ti fi ese fe nitori pe awon Fulani won ni won po ladugbo yi Ologolo-Baba Agba yi won ni o sumo won le gba e le gba night hot wole won ni ile tuntun won le gba be wole amo kini di ti emi na fi ba won support lati share video yi ati lati se video lori nkan ti won so yi na ni wi pe emi awon eyan wa o wa ninu ewu nitori pe e mo wi pe ti awon Fulani ba binu nitori pe awon maalu won yi nku bi maalu eyo kan ba ku pelu Fulani won se tan lati pa opolopo eyan di maalu to ku yen so e je ka gbianju ka share video ka je ki awon ti won je yi tun wa ni joba lasiko yi bere latori awon olopa to fi dori awon amotekun to fi dori gbogbo awon ti elesho abo ninu ilu ki won lo sadugbo yi ki won lo gbianju lati gba awon eyan sile ki won je won o se ki won se iwadi to kun keke lati mo wi pe ki se pe awon ara Ologolo-Baba Agba yi awon ni won pa awon maalu awon Fulani eni kan o fara mo pe ki agba kapa maalu awon Fulani nkan ta won na fi se oro aje ni amo to ba ri be to je pe awon Fulani lo je mojele ni bi ti won tin bo ti won wa ko wa la awon wa ba awon to n gbe ninu adugbo Ologolo-Baba Agba tori ko da be ni kan ni be ni won gbe e wo video ti ma fi si ti ma fi pelu video ile ti e nwo yi e ri wi pe alaye po lori e ti won je ka mo wi pe n to n sele ni e ati pe bi e se le debe ati pe eni to ba fe ran won lowo lati mo bi won se le ran won lowo a pe gbogbo awon abekoya gbogbo awon ti won ni agbara lati le gbianju lati ran awon eyan wa lowo ti won wa ladugbo yi ko kan dandan ki won je Yoruba ko kan dandan kan je Ibo ko kan dandan kan je Hausa abi kan je Benin abi Edo abi Niger Delta ki emi nikan kan ma se sofo o na ni awa lori e je ka gbianju e je ki aran won lowo e wo video yi e ka le gbogbo bi te ba tin lafani ati mo gbo mi e da kun gbogbo en to ba leyan ni agbegbe Ologolo-Baba Agba agbegbe wa ni ikoja ile tuntun e le gba lesson loye wole e le gba na hot wole lona BCGA ye ba ti koja ile tuntun die e de estate ti gomina ipinle Oyo ngba kan Abiola Juma bi ko ibe le yo ti ya Ologolo-Baba Agba ni won pe agbegbe awon Fulani po ni adugbo ti won daran je awon ran won ti lo je majele nbi kan sugbon agbegbe ni won lo nku si oro ti wa di iberu si gbogbo awon ara adugbo lorun e dakun gbogbo eso eleto abo patapata gbogbo bi te ba ti lori ofe ati ma wo video yi e ba share ko le ba kan awon ti won de lo dole mi won bo ba ni okan to lo le eyan be e ja gba pe eyan ele ran ara bi ti wa na la won ti n be nbe o e ja dole mi aburo ni se wa o ikona bu oni ko wa o en ta buru okan ti okan wa olorun ni je okan ba pa ni o gbogbo eyan eso alabo e dakun amotekun e mojo pe rara e lo ba dole mi awon eladu igbe te ba nbe nbe won ni le se nkankan titi ti won fi gba pe ibi bayi le ran won ti lo je nkan amowo olorun si ni bi an ba se ni igbese ti won fe gbe ofin ni ki won lo e dakun ko won ma dajo lowo ara won ki wa la yo ma ba jojo ran lagbegbe e dakun ogun o dabi yan o oju oni ti wa e ku gbadun wa ti e o ba ti subscribe si ori ikanni yi eleyi ti a npe ni Shoketebo Media e dakun e ba wa subscribe e fowo sile ki a tun le mu video mi eleyi ti yo je eleyi ti e o gbadun wa ni Yoruba ni abi ni ede oyin.